Ire ni fáwọn níbi tá a ti gbé ńlá Ọ̀yọ́ kó lọ́tún òun ní ló ṣe Ifá kó ire láìkú fún onídàáfáì. Ifá kó ire ọlá, Ifá kó ire ìṣẹ́gun, Ifá kó gbogbo ire lòun fáwọn. Ifá pẹ́bọ ní kẹ́ni tó dá Ọ̀yọ́ kú jì, Ifá pẹ́bọ ní kíni olùkọ́ lọ́ọ́ rí mọ́ owó. Ifá kó yóò ní àdá kan, Ifá kó wọn ní lẹ́bọ. Ifá kó ń pé kí wọ́n sì lọ rí bọ ògùn. Ifá kó ń pé ogun kan bẹ́lẹ̀ yẹn ò fẹ́ra. Ifá kó wá rúbọ. Ifá kó gun ní ọba ṣẹ́gun. Ifá ṣe ń rí níta àti gbé ńlá Ọ̀yọ́ kó òun ò di. Ẹ̀rí ọ̀nà tá a ti bá náà gba ti gbé jẹ́ bẹ́ẹ̀ sí. Àdá ọkọjà, àwọn ní ká gèlè, adúbá fún wọn ní ká gèlè. Ìgbà wọn ń bẹ láàrin ọ̀tá, wọ́n ní kí wọ́n ká ẹlẹ́bọ ní kí wọ́n ṣe ẹ̀rí bí. Àwọn ará òde ìtagèlè ni wọ́n ń jẹ láàrin ọ̀tá, wọ́n ní kí wọ́n rúbọ. Kí ni káwọn rúbọ tí wọ́n ní kí wọ́n rúbọ níṣẹ́gun, wọ́n ka nǹkan ẹbọ fún wọn, wọ́n ní kí wọ́n ní ládàá kan, wọ́n ní kí wọ́n fi ẹbọ, wọ́n ní kí wọ́n sì máa dókun gbà. Gbogbo tí wọ́n kà fún wọn ní òde ìtagèlè gbogbo ẹ̀ wọ́n wúlẹ̀ bọ lóòótọ́. Nígbà wọn rúbọ tán wọ́n lọ rí bọ Ògún. Ẹ̀rí bí lògùn bá wọn ṣẹ́gun gbogbo àwọn tí wọ́n gbógun tí wọ́n ní ìtagèlè. Ògún bá bẹ̀rẹ̀ sí ní ṣẹ́gun fún wọn. Fáwọn ẹni tó dá Ọ̀yọ́ kú dì, Fáwọn kéde òkú lọ rí bọ Ògún, Fáwọn gbogbo ló máa ṣẹ́gun fún. Ibi tá a ti gbé ńlá Ọ̀yọ́ kú dì. Ó tán ijó ni wọ́n ń jó àwọn èèyàn ọmọ yẹn wọn láwọn máa tẹ́bọ̀ oríṣiríṣi náà kí tẹ́bọ̀ babaláwo ẹni láàyìn. Ó ní bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni babaláwo tó ń ṣe ní wọ́n kí fá. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ní ọ̀nà àṣẹ ní sọ̀rọ̀ lẹ̀. Àdá ọkọjà, àwọn onítagèlè, adúbá fún onítagèlè. Ìgbà wọn bẹ láàrin ọ̀tá. Wọ́n ní kí wọ́n kan lẹ́bọ ní kí wọ́n ṣe. Wọ́n gẹ́bọ̀ ń bẹ wọ́n rúbọ, wọ́n gbé òun àti tèrò. Irú ẹgbẹ́ ìwà àdùgbèjù. A máa ń la òṣè ogun, a òṣè ogun láàbá lẹ́sẹ̀ tọ̀pẹ̀ ìfàṣọ báyìí mẹ́yìn. Ifá fìtì. Ifá pé ẹni tó dá Ọ̀yọ́ kú òun ò di. Ifá pé lè Ifá pé yóò ní òwò kan, yóò ní lẹ́bọ. Ifá pé pàápàá Ifá pé tó bá jẹ́ ọkùnrin ló dá. Ifá pé orúbọ kó lọ rí bọ èṣù. Ifá pé ń pé nǹkan ọmọkùnrin orúkọ, Ifá pé ń fi ṣe Ifá fún àti wíìdì. Ifá pé ń pé nǹkan ọmọkùnrin eléyìí, Ifá pé ń pé kò ṣe dáadáa tó. Ifá pé bọ ní kó lọ rí gún bẹ́ẹ̀ kó sì bọ èṣù. Ifá ti ń wí. Ifá pé kó sì má gbòbìnrin olóbìn. Ifá ti ń wí. Ifá pé kó má gbòbìnrin olóbìn òun. Ifá pé ń pé kí eléyìí ò gbọ́ kìlọ̀. Ẹ̀rí ọ̀nà tá a ti bá náà gba ti gbé jẹ́ bẹ́ẹ̀ sí àpótí abẹ́ ẹ̀dọ̀ gbẹ́kẹ̀. Adúbáfọ́yọ̀ kú, èyí tí ń lọ rè gbé òdì níyàwó, wọ́n ní kó ká lẹ́ wọ́n ní kó ṣe Ọ̀yọ́ kú ní lọ rè gbòdì níyàwó, wọ́n ní kó Ọ̀yọ́ kú rúbọ. Òdì tí ń lọ rè gbé níyàwó wọn ló léwu. Wọ́n ní má gbé. Ifá pé tàbí kankan lélẹ́yìn fẹ́ kó ra, Ifá pé kó má rà. Ifá ti ń wí ni Ifá pé kẹ́yìn ẹ̀ lè bá, Ifá pé ṣíṣe kẹ́yìn ẹ̀ má dà fún tó bá kówó lé nǹkan. Ifá pé kó fi bò tọ́, Ifá pé kí lèyìn ò béèrè lọ́wọ́ Ifá kó tó dáwọ́ lé kankan ṣíṣe. Ẹ̀rí bí Ọ̀yọ́ kú ní lọ rè gbé òdì níyàwó, wọ́n ní kó Ọ̀yọ́ kú àìgbá ìwé ilé awo òun ò. Nǹkan bá bẹ̀rẹ̀ sí ní ṣe Ọ̀yọ́ kú láti bí nǹkan ọmọkùnrin rẹ̀ nígbà tó lọ rí gba obìnrin olóbìn. Ifá pé ń pé kí lèyìn ò má gbòbìn. Ifá ti ń wí ibi tá a gbé ń dá Ọ̀yọ́ kú dì. Ìjà àpótí abẹ́ ẹ̀dọ̀ gbẹ́kẹ̀ Adúbáfọ́yọ̀ kú èyí tí ń lọ rè gbé òdì níyàwó. Ìjọ Ọ̀yọ́ kú tó gbòdì níyàwó, ìdí ni yóò ti ra wọnú. Ifá pé ń pé wọ́n lọ ewé dí ń bẹ̀. Ifá pé ń pé wọ́n fi ṣe nǹkan ọmọkùnrin òbúkọ fún ẹni tó dá Ifá yìí. Ifá pé ń pé wọ́n tẹ̀yẹ̀ òṣùn Ifá bẹ̀, Ifá pé wọ́n pè. Ifá pé ń pé wọ́n gbáyẹ̀ Ifá sí Ifá pé ilé yóò jẹ. Ifá pé ń pé wọ́n ní ṣe òṣèlú àbọ̀rẹ́ làbọ̀ ṣiṣẹ́.